sẹ́yìn tá bá ti sẹ́yìn gan wọ́n ò ní tán ṣe bẹ́ẹ̀ yẹn wọ́n bò wọ́n mọ̀nà tẹ́tọ́ ní tán ṣe. Ní orúkọ Ọ̀yọ́ àti ọba wa Alaafin ọba Abimbola ìfọwọ́sowọ́pọ̀ foundation Ayaba agbé àga yìí fún àwọn èèyàn wọ̀nyí pé kẹ́ máa lò ó tún lè mú kí ìrìnsẹ̀ yín ó tún fi rọrùn sí Ọlọ́run ọba bá mi dúró tì yín á dẹ̀ máa wà pẹ̀lú ìṣe. Pàtẹ́wọ́ fáyàbá. Àti fún yín ní eléyìí náà gẹ́gẹ́ bí ẹ̀bùn ráńpẹ́ wípé kẹ́tù fi kún ìṣe. Ẹnì kejì òun náà ni Ajíbádé Tèmítọ́pẹ́ nígbà tí Oyèbámidí Wàlíyàt tí àwọn ọmọ ìgbáradì ní ṣíṣe ẹ̀kẹ̀lé ní ọ̀kẹ̀léra wọn. Ajíbádé Tèmítọ́pẹ́ lẹ́yìn Ajíbádé Tèmítọ́pẹ́ Oyèbámidí Wàlíyàt lẹ́yìn Oyèbámidí Wàlíyàt òun náà ni yóò kan Akínyadé Adéwálé Sefiu. So ní báyìí Ajíbádé Tèmítọ́pẹ́. Ajíbádé Tèmítọ́pẹ́. Agbéyàga yìí arábìnrin Ajíbádé Tèmítọ́pẹ́ ní orúkọ ikú bàbá yèyé ọba Alaafin Ọ̀yọ́ àti Ọ̀yọ́ Progressive Union àti foundation Ayaba lè ṣe nǹkan kẹsíkà ẹ̀fọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀bùn kékeré yìí ọlọ́wọ́ bá mi dúró tì í. Ẹni kẹta ní Oyèbámijí Wàlíyàt. Oyèbámijí Wàlíyàt. Oyèbámijí Wàlíyàt. Ẹ dákun bí mo ti sọ ẹgbẹ́ kábílà. Progressive Union àti foundation Ayaba pẹ̀lú ẹ̀bùn ráńpẹ́ yìí. Ọlọ́wọ́ bá mi wà pẹ̀lú yín. Akínyadé Sefiu. Ẹni tí ó kàn ní Akínyadé Sefiu. Agbéyàga yìí fún arákùnrin Akínyadé Sefiu ní orúkọ ikú bàbá yèyé àti Ọ̀yọ́ Progressive Union with Ayaba Foundation àti ẹ̀bùn ráńpẹ́ yìí Ọlọ́run bá mi dúró tì í. Kí Oyèwọlé Emmanuel kí wọ́n máa múra sílẹ̀. Kí ẹni tó jẹ́ Oyèwọlé Emmanuel kí wọ́n máa múra sílẹ̀ ẹ̀bùn ráńpẹ́ yìí Ọlọ́run bá dúró tì í. Oyèwọlé Emmanuel. À ń gbé àga yìí fún Oyèwọlé Emmanuel pẹ̀lú ẹ̀bùn ráńpẹ́ yìí. Kí Ọlọ́run kó bá mi dúró tì ẹ kú ìtọ́jú. Ẹni tó kàn ní Azeez Lateef. Azeez Lateef. Ní orúkọ ikú bàbá yèyé ìpẹ̀kun ọba Abimbola Owoade kìíní àti Ọ̀yọ́ Progressive Union pẹ̀lú foundation Ayaba agbéyàga ìfúnyí àti ìwọ̀n ráńpẹ́ yìí kí olúwa kí ó rántí àṣẹ. Ọlọ́run ṣeun lérì kí àwọn náà kí ó máa bọ̀ níwájú. Ní orúkọ ikú bàbá yèyé Alaafin of Ọ̀yọ́ àti Ọ̀yọ́ Progressive Union àti Ayaba Foundation agbéyàga ìfúnyí pẹ̀lú ẹ̀bùn ráńpẹ́ yìí. Ẹ ṣe gan. Ẹni tí ó kàn náà ni Kẹ́hìndé Fáṣáṣí.
ní kí bàbá wo Fákóredé kí àwọn náà kan máa bọ̀ níwájú. Bàbá wo Fákóredé.